Yorùbá máa sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. A rí wípé tí abiyamọ bá pọn ọmọ sẹ́yìn, tọmọ bá yín ọrùn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹni tó jẹ́ bí àgbàlagbà kan ti ní ìrírí tàbí òye nípa rẹ̀, wọ́n á bá a tún orí ọmọ náà tò. A lè fi ọ̀rọ̀ yìí ṣe àpèjúwe pé ní àwùjọ tàbí níbikíbi tá a bá ti rí àwọn tó yéye, wọn ò ní gbà kí aburú kó ṣẹlẹ̀ ní àdúgbò wọn tàbí ní agbègbè wọn. Ọ̀rọ̀ yìí jẹ́ bí ọ̀rọ̀ tá a lè fi ṣe àtúntò nǹkan. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Yorùbá láṣà, ọmọ jẹ́ ó parun.